òde ṣé rí pé ìkà ọ̀dájú òun nìyí ẹjọ́ ibi tẹ́ bá ti gbé dáàdì wá sí ẹ lọ bá wa gbé wọn jáde ńbẹ̀ nǹkan tá ní ká wá bá yín sọ nìyẹn. dáàdì ṣé ẹ ní dáàdì láyé ni. bàbá yìí ti kú tipẹ́ bàbá yìí ti kú ó ti jẹrà nínú sàárẹ̀ tipẹ́tipẹ́ bàbá tẹ́mi bí yín fún ó ti kú tipẹ́. ọlọ́run ò ní jẹ́. bàbá olórí burúkú tẹ lọ báyìí èmi ò mọ̀ rí ẹ̀yin lẹ mọ̀ rí ẹ̀yin lẹ pè ní bàbá yín èmi ò dẹ̀ mọ̀ nǹkan kan pa ẹ̀. mi ò mọ̀ wá ìtẹ̀sí wa ń béèrè ẹ̀ lọ́wọ́ mi ẹjọ́ ṣé mi àti ẹjọ́ sọ̀rọ̀ ni. ó dà pé eré lẹ́rù bá ń bá yín ṣe àwọn òwá síbi bàbá bá yín ṣeré o tẹ́ ẹ̀ bá sọ bí tí bàbá wa wà àbí tí nǹkan bá ṣe bàbá wa nǹkan tó máa ṣẹlẹ̀ sí ara yín àkọ́. ẹjọ́ kí ló fẹ́ ṣe. jẹ́ kẹsàn fi tí bàbá tí wọ́n wà fún wọn. kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe. ó ní ọmọ ṣe mẹ́wàá. kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe ju eléyìí tẹ́ ti ṣe yìí lọ ẹ̀yin ọ̀dájú ọmọ yìí kí ló fẹ́ ṣe. ẹ wò ó ṣẹ́rí tẹ́ ẹ bá ṣọ́ra pẹ̀lú eléyìí tẹ́ ra wọlé bàbá olórí burúkú tẹ́ pè ní bàbá yẹn wọ́n máa gbé òkú ẹ̀ wá bá yín nílé tẹ́ wáyé. ọlọ́wọ́ ò ní jẹ́. àfi àwọn tó máa ń jìyà lórí ọmọ ó ti dandan kó jèrè ọmọ náà ó yẹ kí n jèrè yìí ni. Samson is a dead father. Papa Gani ni papa ni. No, mommy. Kéèyàn bá gbé gba bó ṣe lè wí wọn lágbára tó wọn bá dojú rẹ̀ kọ́ ilé. Ó ti di ayé, ó ti di ayé, ó ti di ayé, ó ti di orí ọ̀run, ó ti di orí ọ̀run. Ẹ bára kọ̀, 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 ẹ bára kọ̀.